killer. Adìyẹ fún òun mílà nígbà tí bàbá ń ti kọ́lé òun bọ̀ wálé ayé. Ó ní ẹ̀bá wá brown whistler mẹ́ta. Ewé jọ́ngbó mẹ́ta. Kí n gbé lura kó gbé mi gàbáyé ìṣèbọ́jà ní ẹ̀rọ má lè gbé kó fi kójú sẹ̀sẹ̀. Ní bàbá bá torí bẹnu pé ọpẹ́lọpẹ́ igbó. Ọpẹ́lọpẹ́ igbó wọn ò mọ bí igbó ṣe dùn tó. Igbó dùn. Àgàjà tẹ bá rí kílárò. Igbó dùn. Àgàjà tẹ bá rí ẹsẹ̀ o. Igbó dùn. Ó kàrè ó yá mu kó wé. Think about your life. Bàbá fẹ́ lánàá fi jọ. Túlẹ̀jọ́ dápẹ́jà má lọ fà á. It's not for children ó lọ fà. Ẹ̀jẹ̀ yàtọ̀ sí sóbò. Ó dàbọ̀ kí ṣẹgbẹ́ go slow. Ẹ wá èso òde kọ́lé ti Jésù o. Ẹ̀ẹ́dẹ̀ ti máa gbọ́ wàhálà ló ń jẹ́ problem. Má lọ gba pass lọ́wọ́ ẹni tí ò ní accuracy. Do or die after going na government. Ṣọ́tí go. Mamẹ́. Ẹ wá tẹ bá ń gbọ́ akẹ́kọ̀ọ́ lónìí àwa wà. Ọmọ Ṣàngó ló ní bàtà wàhálà. Àdàkẹ́ gbọ́ ẹ̀yẹ̀wò tẹ bá láwọn lẹ́fẹ̀ẹ́ takùn. Torí tẹ bá lóye tán máa dispose yín bí go cycle. Àjẹsí no dey lose guide. Ẹni tó bá bẹ́ẹ̀ ló máa jẹ back to back. Àtúbọ̀ màá ṣe ṣáwùtì tí ń gbọ́ gbà ti kíjà lọ. Ẹ bá sì ti gbọ́ ológun 5G ó ṣàlọ́ oyè ikú ju fire execution lọ. Tọ́tíàm ló lè ṣàlàyé. Kí bí wọ́n ti ti yín máa lọ wá o. Kí kájọ́ láti rántí pé no champion forever. Thomas Tuchel ọtí. We are the jungle mafia. Ọ̀nà àti wọ́ṣkẹ́lẹ́ náà. Àwọn àjẹ federal. Igbákejì general mafia. Ní ẹni pé ìjáwé ìjà ò sí. Always guiding. The jungle mafia, igbákejì general mafia. Àwọn àjẹ federal, àwọn àjẹ tómi gbó gidigidi.